ni. Wá lírí ń pé sọnù bí ó ṣe bí ọmọ. Ìgbésẹ̀ yóò ní báráyé nú. Èmi mo rí kílẹ̀ wọn bàbá tó bẹ́ẹ̀ yín gangan. Ó yẹ jẹ́ abẹ lẹ́sẹ̀ kan. Ẹ̀yin lọ́mọ òpó ni mo dùn lérè. Bẹ́ẹ̀ ní àkùn ọmọ olóṣè méjì takọtabo nídọ̀ọ̀fin. Ó ṣe kí àpò yíká ká tó gbálẹ̀ àárọ̀. Ó ṣe kí àfẹ̀yìntì gbowó ẹrú bàbá rẹ̀ lónìí lúmọ̀ọ́sẹ̀ àyàn. Olúmọ̀ọ́sẹ̀ pògógó rí o. Bí adìyẹ pògógó wùdí. Ó sọkùnrin sọ̀gbàdì. Olúmọ̀ọ́sẹ̀ ní sàgbà ọ̀tún. Ọmọ asọlẹ̀ ó sùnkún mọ́ tuntun. Ọlọ́jà ò tójú omi lùbọ́. Ọ̀dọ̀fin ló bí Olúmọ̀ọ́sẹ̀ àyàn. Àgbàjòfin gbọ́dọ̀ pẹ́ ló kọjá sẹ̀dọ́lá. Ó ní pẹ́ ló kọjá sẹ̀dọ́lá kúnlẹ̀ ẹ̀kún ẹ̀yìn là ń sùn. Igi dúdú igbó kúsẹ̀ ẹ̀bọlúlé rẹ̀. Eruku ń tubú igbó. Ó ṣe é tù ní èrè. Ọmọ olóró kí hàn ṣe jagun lórí Ìjọ̀fin lálédè Ìjẹ̀ṣà. Tètè gúnyán gírí kí àfi ṣọbọ fún àwírí lórí Ìjọ̀fin. Ọ̀rí ẹ̀yin lọ́mọ akúnlẹ̀ ṣàgbòròdẹ sí. Alákòóta ni lọ́fà òkè yíyọ̀ jolè. Òmùjọ ẹ̀sà ìkànnì mọ́jọbẹ̀ yíyọ̀ ìkànnì mọ́fọ̀bẹ̀ omi ìkànnì mọ́ nìkan sùn ìkànnì mọ́ sùn sí yá ọ ní ìkànnì mọ́ gòkè. Wọ́n ní mọ́rọ̀dọ̀ bomi mu ike àbákú kí ọ̀dágbò ìyọ̀ kíká. Ọmọ lọ́fà rorò bí ẹ̀jẹ̀ ọmọ lọ́fà rorò bí àtún. Onígbàpò lómùjọ ìjàlúlé ẹ. Lónìí mo rí ìbà lọ́wọ́ bàbá ẹ̀yìn gangan. Ààrẹ òsì ọmọ ọjà kan tó rò gédé lóde ìbà. Ẹ̀yìn lálára joyè elégúnmọ́ joyè ọ̀rọ̀gún joyè ọlọ́jà lílá ọmọlára ló légúnmọ́ joyè. Àríṣijú ọmọ lérè ló fi kọ̀ yóyó joyè. Ẹ̀yìn lọ́mọ Ìjẹ̀ṣà ṣeré mọ́ nílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà ní sí tó ló ẹrú bàbá yín ní sí pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lọ́mọ ẹ̀rọ wá ti múná roko. Òṣèré mọ́ lóbi ìṣèje. Ọ̀rí olóṣèré mọ́ lóbi ìṣẹ̀fà. Òṣèré nìyí mọ́ lóbi ìṣẹ̀dínlógún. Ìwọ̀n kékèké lásán bàbá yín lóde gbàjọ. Ẹ kọ̀dọ̀ tiẹ̀ mi láṣọ ẹ̀yìn Ìjẹ̀ṣà. Èmi ò lè kagbá Ìjẹ̀ṣà kí n má gbòbí tó gbó. Ẹ̀yin ò mọ̀ pé mo fẹ́ gbòbí tó wúwo ni. Ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. Ọmọ olóbì kan wọ̀wọ́ ti rí wọ̀. Eléyìí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ sápò ẹni. Èyí tí ò bá fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú igbó kọ́mọ ẹran kó lè rí